Òjájâ fìdí ọ̀tẹ̀ jálẹ̀. Ọmọ olúrè bí ọ̀garùn wókù ọ̀tẹ̀. Ọmọ ayíkìtì ogun ètìrì ogun. Òjájâ kí mo mi pè é nì. Ọmọjọ́ kínní ogun ìkejì ogun. Dodo bídẹ̀ ọmọ àríwọ̀ òbí sàlejò. Ọmọ lóògùn bẹ́bẹ̀. Ọmọ òrólókun. Ọmọ orí bàbá. Ńlá ọmọ jí Fọláwẹ́wọ́. Ọmọ gbásùkù àlè létí. Ewúrẹ́ lọ́míjì àgbàgbà ọmọ olùmírìn. Ọ̀tọ̀ọ̀tọ̀ nìyàn lọ́míjì àtọmọgí ẹ̀ sí. Ọkọ́lé òtútù ọkọ́tọ̀ rere sáàfin. Ká mọ̀mọ̀ pé ajé òkun ló bí ọ o. Nílé Ọọ̀ni Adìmúlà. Ọọ̀ni Adéyẹyè Eniitan. Babatunde kí mo mi pèrí o. Ẹ̀lẹ́ ọmọ Ogunwusi. Olórí aládé gbogbo. Bàbá èjì rẹ̀ ara sókun. Ògidì ọmọ fẹ́ mo kí gbogbo ọmọ Òjájâ. Ẹ̀lẹ́ ní lẹ́ẹ̀nì.